Daddy àgbẹ̀ ọ̀gá láàárọ̀ yìí, àyàn ológo fún oore ọ̀fẹ́ ńlá. Ọba tó pọ̀ náà pàtàkì agbára àgbẹ̀ ọ̀gá fún àánú tí ó rí gbà. Àyàn ológo fún oore ńlá tó ṣínú ayọ̀ wa gbogbo. Ẹ̀mọ́ lórúkọ Jésù gbọpẹ́. Ọba tó pọ̀ ní pàtàkì agbára lórúkọ Jésù Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run dáríjì. Gbogbo àṣírí gbogbo Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀mọ́ dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀mọ́ dáríjì. Yára àánú rẹ̀ gbà. Oore ọ̀fẹ́ rẹ̀ kó dájú. Yára àánú rẹ̀ gbà. Yára ìwọ Ọlọ́run. Láàárọ̀ lórúkọ Jésù lànà agbára ńlá. Wọ́n agbára tí ń bá ogun wí, Olúwa nà jáde. Wọ́n agbára tí ń gbé ogun mi, ẹ̀mọ́ nà jáde. Sínú ayé ẹnìkankan lórúkọ Jésù Olúwa nà jáde. Ẹ̀mọ́ náà agbára jáde. Járe ọ járe ìṣẹ́gun. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yàn lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ sẹ́. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Fún ààbò tó péye. Fún ẹwà rẹ̀ àti ògo rẹ̀ lórí ayé wa gbogbo. Ìfẹ́ ká gbé ga sẹ́. Ìfẹ́ ká yan Ọlọ́run yìí. Ìfẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa. Ìfẹ́ ká dúpẹ́ fún ọwọ́ àánú agbára rẹ̀. Àti oore ọ̀fẹ́ tá a rí gbà. Wájú rẹ̀ láti mọ̀ ọ́n. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò mọ̀ ṣeun. Ó ṣe alágbára gíga. Ẹ̀mọ́ Ísírẹ́lì ò ṣe. Ọba tó pọ̀ ní pàtàgbára ò mọ̀ ṣe. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Láàárọ̀ yìí Olúwa mo gbé ọ̀gá fún ohun tó ń ṣe lórí ayé mi gbogbo. Ẹ kó gbé Ọlọ́run ga sẹ́. Ìjìnlẹ̀ ìfẹ́ lórí ayé wa. Ọlọ́run ìfẹ́, mo yàn ọ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì mo yàn ọ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì mo gbé ọ̀gá. Mo yàn lógo fún oore ọ̀fẹ́ rẹ̀. Yàn lọ́fùkọ̀ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé wa gbogbo. Ohun tó ti dáwọ́lé fún ohun tí Ọlọ́run yóò parí. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ sẹ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì ò mọ̀ ṣe. Alágbára ayé mi gbogbo ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bẹ gbẹ́rù ayé rẹ̀ sẹ́. Ọba tó yóò tì ọ́. Ọba tó bẹ ń gbẹ́rù rẹ̀ sẹ́ tí ò jẹ́ kójú tí ò jẹ́ olúlẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fẹ̀mí ìmórí hàn. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìjìnlẹ̀ ìfẹ́ mo gbé ọ̀gá. Alágbára gíga mo gbé ọ̀gá. Ọlọ́run mi mo yàn ọ́. Mo yàn ọ́ láàárọ̀ yìí. Nínú àwọn alààyè ó mọ̀ kà mí mọ́ wọn. Nínú àwọn alààyè ó mọ̀ kà mí mọ́ wọn. Ó jẹ́ kí ewu orúkọ wú mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàánú mi ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Aláàbò Góṣẹ́nì ni ò mọ̀ ṣeun. Aláàbò Góṣẹ́nì ni ò ṣe. Aláàbò Góṣẹ́nì ni ò mọ̀ ṣe. Aláàbò Góṣẹ́nì ni mo mọ̀ dúpẹ́. Aláàbò Góṣẹ́nì ni mo mọ̀ yàn ọ́. Ó tó pa mí wọ́n tó ń dá mi sí. Ó tó pa mí mọ́ lórí ọmọ. Ó tó pa mí mọ́ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Jésù ṣeun. Pé Jésù ṣeun. Ìyẹn wà lẹ́nu mi sẹ́. Gbogbo ọ̀gá ìyẹn wà lẹ́nu mi. Mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà. Ẹ̀mọ́ mo yàn ọ́ sẹ́. Ẹ̀mọ́ mo gbé ọ̀gá. Mo yàn ọ́ lógo. Mo yàn ọ́ lógo. Mo yàn ọ́ lógo. Mo gbé ọ̀gá mo yàn ọ́.
Ísírẹ́lì mo yàn alágbára ayé mi mo gbé ọ̀gá lónìí. Ọba tó pọ̀ nípa tàgbára mo gbé ọ̀gá. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ò bá gbé Jésù yìí ga. Gbéga sẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Gbéga sẹ́ fún àánú tó rí gbà. Gbéga fún ìbùkún rẹ̀ lórí ayé rẹ̀. Gbéga fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. O ṣé o. Ẹni máa Ísírẹ́lì o ṣé. O ṣé o. Ológo jùlọ o máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa, àmín. Ọkùnrin tó gbé Jésù ga. Ọlọ́run o ṣé. Ó jẹ́ ẹrù mi kó wọ̀ mí lọ́rùn. Ọba tí ò jẹ́ ẹrù ẹ wọ̀ ọ́ lọ́rùn. Ọlọ́run mo gbé ọ̀gá, ò jẹ́ kí ẹrù tèmi kó wọ̀ mí lọ́rùn. Ayé fẹ́ kó rù kó má rí gbèrú. Gbọ́n Ọlọ́run ò jẹ́ kó wọ̀ ọ́ lọ́rùn. Ó bẹ́ẹ̀ gbé. Ọlọ́run mọ̀ ṣeun. Ọlọ́run mọ̀ ṣeun. Ọba tí ò jẹ́ kí tiẹ̀ bọ́ lulẹ̀. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó máa ṣeun. Èmi ó yàn ọ́. Èmi ó gbé ọ̀gá. Èmi ó fi gbogbo ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I will praise you, O God. Màá yàn ọ́ fún àánú ńlá tó ṣe lórí ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alágbára gíga mi ó máa ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Ọlọ́run ó máa ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe. Jésù ó máa ṣe o. Ìjìnlẹ̀ fẹ́ mo yàn ọ́. Mo gbé ọ̀gá mo yàn ọ́ lógo. Jésù mo yàn ọ́. Jésù mo yàn ọ́. Jésù mo yàn ọ́. Jésù mo yàn ọ́. Oh, dúpẹ́ Jésù mo ṣeun. Mo mọ̀ pé wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pé wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pé wá. Kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pé wá. Ẹ ṣé o. Gbogbo ọ̀nà, ẹ ṣé o sẹ́. Olúwa, mo mọ̀ pé wá. Ẹ ṣé o. Kábíyèsí ńlá, ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pé wá sẹ́. Ẹ ṣé o. Mami, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, dúpẹ́ lọ́wọ́ fún ọkọ̀ tó mú wá síwájú rẹ̀. Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ fún ọpẹ́ tí mo mú síwájú wọ Ọlọ́run. Wọ́n tó ní gbogbo ọpẹ́, tó ní gbogbo yìn. Wọ́n tó ní gbogbo ògo. Wọ́n tó ní gbogbo ọlá. Wọ́n tó ní gbogbo ìyìn. O ṣé o. O ṣé ní gbogbo ọ̀nà ní gbogbo. Mo yàn ọ́, mo mú ọpẹ́ ńlá wá síwájú ìwọ Ọlọ́run. Ọpẹ́ mi ni kò gbà bàbá. Gbà yìn bàbá. Ẹ̀mí mọ́ gbọ́pẹ́. Gbà yìn. Ẹ̀mí mọ́ gbọ́pẹ́. Gbà yìn. Ẹ̀mí mọ́ gba gbogbo ògo lórí ayé mi. Ẹ̀mí mọ́ gba gbogbo ọpẹ́ lórí ayé mi. Gba gbogbo ìyìn. Alágbára gbọ́pẹ́. Alágbára gbọ́pẹ́. Dúpẹ́ Ọlọ́run, mo mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Jésù mà ṣeun. Jésù ṣé o. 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 Jésù ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
alágbára ó mà ṣe o, bàbá mímọ́ ó mà ṣe o, Jésù ṣe o. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Ó dára ṣá, ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Gbogbo ènìyàn sọ pé ó dára, ó dára Jèhófà ó dára. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun, dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù mà ṣeun. Mérìírí o, yìí Ọlọ́run yìí o, mérìírí o, olóore àgbà ìyanu tó ṣe ohun tí mo fẹ́ nígbà tí mo bá ti béèrè. Mérìírí o, olóore àgbà ìyanu. Sọ fún Ọlọ́run tàbí gbogbo mo ti ṣẹ̀ sí ọ, ẹ má dáríjì orúkọ Jésù dáadáa. Báyìí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mi. Ẹ kò porúkọ Jésù bí tó wà. Ọlọ́run báyìí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, Olúwa dáríjì mi. Báyìí mo ṣẹ̀ sí ọ, ẹ má dáríjì mi. Báyìí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ ìwọ Ọlọ́run, Ọlọ́run dáríjì mi. Àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ lónìí, porúkọ Jésù dáadáa. Kí àánú Ọlọ́run kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ẹ mú àánú kó ṣògo, porúkọ Jésù. Àánú Ọlọ́run kó ṣògo ní ọ̀nà rẹ gbogbo, porúkọ Jésù. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ lónìí. Jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ọ̀nà mi gbogbo. Àánú rẹ jó ṣògo lórí iṣẹ́ mi. Àánú kó ṣògo, porúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi sẹ́. Àánú rẹ jó ṣògo. Àní gbàdúrà, Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lórí ayé mi. Àánú rẹ jó tó fún mi. Àánú rẹ jó tó fún ayé mi. Àánú rẹ jó pọ̀ lórí ayé mi, lórí ọmọ mi ńkọ́. Àánú rẹ jó pọ̀, porúkọ Jésù. Àánú Ọlọ́run jó ṣògo lónìí ní gbogbo ọ̀nà rẹ. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi lónìí, porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí àánú rẹ kó ṣògo. Ọba tó pọ̀ ní pátágbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, jẹ́ kí àánú wọ Ọlọ́run kó ṣògo ní ọ̀nà mi gbogbo. Àánú rẹ jó ṣògo. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lónìí lórí iṣẹ́ mi. Àánú rẹ kó ṣe ògo, àánú rẹ kó ṣe ògo. Gbàdúrà sẹ́ pé kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ. Ó yá sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ ní pátágbára, jẹ́ kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé mi gbogbo. Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lórí iṣẹ́ mi gbogbo. Ní orúkọ Jésù, ní ìrìn àjò mi, jẹ́ kí àánú kó ṣògo, orúkọ Jésù sẹ́. Ọlọ́run jẹ́ kí àánú kó ṣògo. Sọ fún Ọlọ́run, àánú kó ṣògo àníṣẹ́ lórí ayé mi. Àánú kó ṣògo, orúkọ Jésù. Àánú Ọlọ́run kó ṣògo, kó wá tiẹ̀ rí. Àánú Ọlọ́run kó ṣògo ní orúkọ Jésù, kó mú tiẹ̀ lé ẹ lọ́wọ́. Gbàdúrà, Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lórí iṣẹ́ mi gbogbo. Olúwa mo bẹ̀ ọ́, jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ìrìn àjò mi. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo. Àní gbàdúrà kó sọ fún Ọlọ́run láàárọ̀ yìí ni ẹ̀mí mímọ́,
jẹ́ kí àánú rẹ kó ṣe ògo ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà ayé mi, jẹ́ kí àánú rẹ kó ṣe ògo. Ó yá ó yá ó yá orúkọ Jésù yẹn rárá ẹ̀mọ́, jẹ́ kí àánú Ọlọ́run kó ṣe ògo lórí ayé mi, àánú rẹ jó ṣe ògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi, kó yọ mí nínú ìyà. Olúwa ṣàánú fún mi, kó yọ mí nínú ìyà. Olúwa ṣàánú fún mi, kó yọ mí lọ́wọ́ ogun ìdílé. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ, kó yọ ayé rẹ nínú ìyà. Orúkọ Jésù, àánú kó dájú fún mi ní àárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi, kó yọ ayé mi nínú ìyà. Nkàtà uze kàtà yàbò, kó yọ nínú ìyà. Ìyà tá ayé sọ pé ó fi jẹ́ ọ́. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣàánú fún ọ, kó yọ ayé rẹ nínú ìyà sẹ́ ẹ̀mọ́ lórúkọ Jésù. Ó yá gbàdúrà rà. Olúwa ṣàánú fún mi, kó yọ ayé mi nínú ìyà ní orúkọ Jésù. Ṣàánú fún mi, kó nu kó Pálù zikaba, kó gbà lọ́wọ́ ogun àrọ́mọbí. Ó yá kó ṣàánú fún mi ní orúkọ Jésù, kó dójú ti ọ̀tá ayé mi. Àní gbàdúrà sẹ́ sọ fún Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú fún ọ, àánú kó dájú fún ọ láàárọ̀ yìí ní orúkọ Jésù. Àánú kó dájú fún ìrìn àjò mi ní orúkọ Jésù. Àánú kó dájú ibi tó ti ń wojú Ọlọ́run fún yẹn, àánú kó dájú. Àní gbàdúrà, àánú kó dájú fún ọ. Olúwa jẹ́ kí àánú rẹ kó dájú fún mi, kó yọ ayé mi nínú ìyà, nínú òṣì, nínú ẹ̀gàn. Ó yá ó yá ó yá ó yá, kó gbà mí lọ́wọ́ ẹnu àbùkù. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Àánú kó dájú lórí ayé mi ní orúkọ Jésù. Àánú kó ṣe tèmi. Ọlọ́run gbàdúrà sẹ́ sọ fún Ọlọ́run, àánú kó dájú lórí ayé mi sẹ́, àánú kó wá tiẹ̀ rí fún ọ. Àní orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí àánú wá tèmi rí ní orúkọ Jésù. Kó ṣe tèmi lónìí ní orúkọ Jésù. Kó yanjú ọ̀rọ̀ mi, kó fún mi lọ́nà àbáyọ, kó fún mi lọ́nà àṣeyọrí, kó fún mi lọ́nà ìbùkún, kó fún mi lọ́nà ìgbéga. Gbàdúrà sẹ́ Olúwa, àánú rẹ kó yọ mí nínú ìyà, kó yọ mí nínú ẹ̀gàn, kó yọ mí nínú òṣì. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní orúkọ Jésù. Abárí gbogbo májẹ̀mú tó so ayé mi mọ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sínú ayé mi tí ń dọ̀nà mi rú, ohunkóhun tí ń ṣiṣẹ́ lórí ayé mi tí ò jẹ́ kí ọwọ́ mi tókè, gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi, ọ̀rọ̀ tá a sọ pé àwọn ọmọ lágbájá yo báyìí ni kò mọ rí fún ẹ o báyìí ni kò mọ rí o. Gbogbo ọ̀rọ̀ tá a bá ti sọ bẹ́ẹ̀, ètò wa lòdì sí ìṣerere, gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé mi, gbogbo ọ̀rọ̀ òdì lórí iṣẹ́ mi, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ ètò lòdì kàdíbà usatayaba. Gbàdúrà sí gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tá a bá ti sọ ètò lòdì sí ayé mi lónìí, ọ̀rọ̀ tí ò fẹ́ kí ògo tàn, ọ̀rọ̀ tí ò fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀, gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tí ayé bá ti sọ, gbogbo ọ̀rọ̀ tí ẹni bí ti sọ ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tí ìka ènìyàn ti sọ sórí ayé mi, ẹ̀mí mọ́ ó yá lónìí ni ó yá bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ àṣetì, gbogbo ọ̀rọ̀ àmúbọ́, gbogbo ọ̀rọ̀ ìtìjú, gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ gbèsè èyí tá a ti sọ mòró kàtáyàbá, ọ̀rọ̀ tó lòdì èyí tá a sọ sí ayé mi, gbogbo májẹ̀mú tó mú ayé mi mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tó mú ògo mi mọ́wọ́ ní orúkọ Jésù kó bàjẹ́ lónìí. Gbogbo ipá òkùnkùn yẹn kọ́lọ́run kó yí dànù. Ó yá ayé mi kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ló kó páàlì káfàlìẹ̀dà, lọ́wọ́ májẹ̀mú kí májẹ̀mú, lọ́wọ́ ohunkóhun ní orúkọ Jésù. Májẹ̀mú kàtá ẹ̀ kó bàjẹ́. Ayé mi gba ìtúsílẹ̀, ayé mi gba ìtúsílẹ̀, ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ènìyàn. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ìdílé. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ìrìn àjò. Olúwa gba ayé mi kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ìjọ. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun elénìní. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun adótini láyé. Ayé mi gba ìtúsílẹ̀. Màtídà bàbà bàbàbò kàtáyà bàbàbàbà lẹ́pẹ́rẹ́dò kò bàbà làásì kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Óyá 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 ní orúkọ Jésù ní kí ayé rẹ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ètò sọ sí ìkóríta kò yí ọmọ ní orúkọ Jésù. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó sọ mí sí ìkóríta. Eléyìí ò mọ̀ yé mi máa o ti ṣe kàtáyà bàbá o ti dúró pé jù. Ó yá gbàdúrà kí ayé rẹ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó lóun ò ní gbà, ohun tí kì í gbọ́ kì í gbà lóru èní. Olódùmarè láàárọ̀ yìí ayé mi gba ìtúsílẹ̀. O bá múra sọ̀rọ̀ rẹ dáadáa, ó yá porúkọ Jésù yẹn rà. Ayé mi gba ìtúsílẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ó yá
óyá, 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 óyá. Gbàdúrà sẹ́ kí ayé rẹ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó ṣí ayé rẹ mọ́wọ́. Mẹ̀zú kẹ̀tẹ̀ màlúdàgàbà yèsí kẹ̀tẹ̀ lè prédokàbà. Gbàdúrà sẹ́ níbikíbi tó wà, ìwà ayé mi gbà ìtúsílẹ̀ ni, ìwà orí mi gbà màzíkàtà. Óyá, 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 óyá. Gbàdúrà ọmọ Ọlọ́run, gbàdúrà kó sọ fún Ọlọ́run láàárọ̀ ìní ayé rẹ kó gbà, orí rẹ kó kọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀ sẹ́, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Ó dán kó kọ̀ lọ́dún yìí, ó dán kó kọ̀ ní oṣù yìí. Orí mi kọ̀ sẹ́, orí mi kọ̀ ya, ìyà àrọ́mọbí, ìyà ìrọ́kọ, ìyà ìríṣẹ́ṣe, loneliness. Orí mi kọ̀ o, orí mi kọ̀ ya o, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Kó gbọ̀n yàdànù. Orí Joseph kọ̀ lọ́jọ́ kan, ó lóun ò jìyà mọ́. Orí ní gbé ní jẹ́ bí galáyé màsí kàkà pàlú zàgàbà. Torí Dáfídì bá kọ̀ nítorí rẹ̀ ò mú mọ́, ẹ ó dán kó rí tiẹ̀ náà ju tiẹ̀ lẹ̀, kó ju ilé tán gbélé ẹ lọ́wọ́ kó jù lẹ̀. Orí mi kọ̀, orí mi kọ̀ ìyàwó, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ òyà, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Orí mi kọ̀ sẹ́, orí mi kọ̀ ya, orí mi kọ̀ yọ, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Óyá, óyá, orí mi kọ̀ nínú ọdún yìí, orí mi kọ̀ ya kíákíá, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá o, orí mi kọ̀ ya. Gbọ́ orí mi sẹ́, onígbọ́ orí mi láyé. Óyá dìde kò kọ̀ yà sẹ́. Óyá orí mi kọ̀ yà sẹ́ lórí ọmọ. Ó ṣàkàtà yá bàbà kàtà yàbà. Oníkórì rẹ kó yàtọ̀ lórílẹ̀-èdè tó wà yẹn sẹ́. Ogun àmúbọ́yẹ kò dópin sẹ́. Ogun ìtìjú lórúkọ Jésù kó wọlé. Àríṣẹ́ṣe, àríwé gbégbé, àrọ́nà àbáyọ láyé. Lórúkọ Jésù ó dìde kó wọlé. Ó dìde kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ o. Láàrin ẹgbẹ́ ògbúrọ̀ rẹ̀ ìmọ̀, láàrin ẹbí ògbúrọ̀ rẹ̀ ìmọ̀ láyé. Ai màsíkà tàyà bàbá. Nínú ìjọ ògbúrọ̀ rẹ̀ ìmọ̀ láyé. Óyá, óyá, orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya bàbá, orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Óyá, orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya, ó tó gẹ́, orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya bàbá, orí mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Óyá lórúkọ Jésù sẹ́, gbogbo ìyàtọ̀ fi ń lọ ayé rẹ, gbogbo ìyàtọ̀ fi ń lọ iṣẹ́ rẹ, gbogbo ìyàtọ̀ fi ń lọ ayé àwọn ọmọ rẹ. Oníkọ́ Ọlọ́run kó dìde sẹ́. Abánigbọ̀n ìyàtọ̀ kó pọ̀ tiẹ̀ nù. Àmú
òṣì ayé ẹnu kúrò kó mú ti ẹnu kúrò bóyá lórúkọ Jésù gbogbo aṣọ ìbora ìtìjú gbogbo aṣọ ìbora ẹ̀gàn gbogbo aṣọ ìbora gbèsè ó ní kọ́ Ọlọ́run kó bọ́ dànù kó yí dànù kó fi iná sí iṣẹ́ ayé àkáyé àbàbù sàkáyà òrókè kò tẹ̀gẹ́tẹ̀ rẹ̀pẹ̀lú zẹ̀kẹ̀tẹ̀ àbàbù kàpàlẹ̀ rẹ̀pẹ̀lú zẹ̀kẹ̀tẹ̀ ẹ̀bùdàbà óyá orí mi bọ̀ orí mi bọ̀ ya láàrin ẹbí orí mi bọ̀ orí mi bọ̀ ya bàbá ẹlẹ́dàá mi kan tí ó dàrú orí mi bọ̀ ya óyá ẹlẹ́dàá mi kan tí ó dàrú óyá bí gbèsè ẹlẹ́dàá mi kan tí ó dàrú óyá bí ìtìjú ẹlẹ́dàá mi kan óyá gọ̀ọ́sẹ́ óyá lórúkọ Jésù ẹlẹ́dàá mi kan tí ó máa rí aláàánú máa rò lórí láyé ẹlẹ́dàá mi kan tí ó dàrú orí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya mi gbọ́ orí mi kọ̀ ya sọ bẹ́ẹ̀ o bí mi kọ̀ ya ó tó bẹ́ẹ̀ o bí àárọ̀ rẹ̀ rèé o bí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya óyá o oríjábèsì kọ̀ tiẹ̀ sẹ́ o bí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya láàrin ẹbí o bí mi kọ̀ láàrin ọ̀rẹ́ o bí mi kọ̀ ya óyá o bí mi kíákíá o bí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya lónìí ni o bí mi kọ̀ ya lónìí ni o bí mi kọ̀ ya lónìí ni o bí mi kọ̀ ya bàbá mi máa o bí mi kọ̀ ya óyá o bí mi kọ̀ ya lọ bẹ́ẹ̀ o bí mi kọ̀ ya lónìí ni o bí o kàkàtà ya o bí mi kọ̀ ya bàbá o bí mi kọ̀ ya óyá o bí mi ní ìgbọ́ o bí ó yọ dáadáa sẹ́ o bí mi kọ̀ ya bàbá o bí ó yà kàkàkàbàkàbàkìkàbàkàtà rẹ̀pẹ̀ kòtò kàbẹ̀rù kò bàyàbà rẹ̀pẹ̀ lùsẹ̀ kẹ̀tẹ̀kàbà ó yà lórúkọ Jésù ó yà gbogbo ìgbàgbé yẹ lórí kó sọ̀kalẹ̀ ayé àkáyà o bí mi kọ̀ ya ó yà o bí mi kọ̀ ya o bí mi kọ̀ ya o bí mi kọ̀ ya o bí gbọ́ o bí mi kọ̀ ya ó yà lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run o ìní o tó jẹ́ o ìní kò yẹ o ìní ó yá o raba rẹpẹ kòtò yaba rẹpẹ lukẹtẹ rabilu sikẹtẹ makata yaba boko pirakapaya maketele boko baya bakiteke bradoko bakiteke baba bakiteke to yaba lórúkọ Jésù. Jésù lórúkọ Jésù ó yá sẹ́ àdàlàbàbò síkàtà lórúkọ Jésù ìyà rẹ̀ kó dópin lónìí lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù ìyà rẹ̀ kó tán ẹnu ẹ̀gbẹ́ kó fi ọ́ sílẹ̀ ẹnu òṣì kó fi ọ́ sílẹ̀ ó yá lórúkọ Jésù ó yá sẹ́. O bí mi kọ̀ ya, ó tó gẹ́ o bí mi kọ̀ ya, o bí mi kọ̀ ya, orí mi kọ̀ ya. Orúkọ Jésù, orí mi gbọ̀n ya sọnù. Gbogbo ìyàtá ilẹ̀ mọ́ tó ṣodo mọ́ ọ lára. Ẹ po orúkọ Jésù, ẹ̀mí ẹgbọ̀n dànù. Orí mi ò kọ̀ ya lónìí. Ìyà ò gbúdọ̀ jẹ ọ́ mọ́. Ẹnu àbùkù kò gbúdọ̀ ta ọ́ mọ́. Orúkọ Jésù, Olúwa orí mi kọ̀ ya láàárọ̀ yìí. Ó dán torí rẹ kọ̀ ọ́. Ẹnu àbùkù yẹ kó tán lórí ayé rẹ. Ẹni orúkọ Jésù, orí mi kọ̀ ya sẹ́. Olúwa ìyà ò yẹ mí o. Èmi ò fẹ́ yànú ìran mi mọ́. Ó ní ń wá sọ́dọ̀ rẹ mo wá. Ó ní kí n wí mo wí tèmi lónìí. Ìwọ ìyà dópin nínú ayé mi. Ìwọ ìyà dópin nínú ayé àwọn ọmọ mi. Ìwọ ìyà dópin lórí iṣẹ́ mi. Ìwọ ìyà dópin nínú ìrìn àjò mi. Ìwọ ìyà dópin lórílẹ̀-èdè tí mo wà yìí.
lórí ayé mi sẹ́ ìwọ ìyà dópin. Let God put an end to your sorrow. Let God put an end to your disappointment. La pilo si katayabo. Lambredo kupila de. Sundalia delia bukata. Brado tekevredo. Gbàdúrà sẹ́. Lenteli predo kata. Gbàdúrà sẹ́. Ìyà kó dópin. Let your suffering and pain put an end in the name of Jesus to your pain and your suffering. Iya baba bo sokoto yaba. Lembredo kopeli yaba. Gbàdúrà sẹ́. Ìwọ orí mi kọ̀yà. Ìwọ ìyànú ayé mi ó yá fò dànù. Ó yá jáde, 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 jáde. Ó porúkọ Jésù. Let them come out. Irakapalia. Let them come out. Ìyàtáyé pé tiẹ̀ sẹ́. Ìyàtáyé ń porí mi. Ní orúkọ Jésù. Ìyàtáyé porí àwọn ọmọ mi. Ó yá ìwọ̀nù àyínú ayé mi. Jáde síta. Jáde síta. Orúkọ Jésù. Ìyà lórí ayé rẹ kó jáde. Kó jáde. Kó jáde. Orí mi kọ̀. Orí mi kọ̀. Ogun àbọ̀bọ̀. Orí mi kọ̀. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Orí rẹ kó kọ̀. Mo ní kó gbé ẹrù náà sá. Mo ní kó gbé ẹnìkan. Mo ní kó gbé ẹrù tó wà lórí ẹlẹ̀. Ó yá, Olúwa gbà á. Ẹ̀yin áńgẹ́lì ẹ gbẹrù yìí. Gbogbo ẹrù tó gbé sórí. Èyí tó wọ ayé ẹ lọ́rùn. Gbogbo ẹrù tó gbé sórí. Ẹ mọ́ ẹgbẹrù yìí sọ̀kalẹ̀. Ẹ gbà sọ̀kalẹ̀. Ẹgbẹrù sọ̀kalẹ̀. Ẹgbẹrù yìí sọ̀kalẹ̀. Lórí ayé àwọn èèyàn yìí. Ẹ mọ́ ẹgbẹrù yìí sọ̀kalẹ̀. Lórí àjò wọn ẹ mọ́ ẹgbẹrù yìí sọ̀kalẹ̀. Ní orúkọ Jésù. Ẹrù wo tó gbèrú. Èyí tí ò jẹ́ kó débi tó yẹ kó dé láyé. Ẹrù wo tó gbèrú. Èyí tó ń fọ̀ sẹ́yìn. Tí àwọn ẹgbẹ́ rẹ fi ń kọjá rẹ. Ló ń tẹ ìyà bàbá. Every load that you carry. Le predo kapa. That is holding your life. That is blocking the blessing. That is delaying the glory. Ní orúkọ Jésù. Ẹ̀mí ogun ọ̀run wa. Ó yẹ ẹgbẹrù wo ìsọ̀kalẹ̀. Ẹgbà. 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 Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ mọ́ ẹgbẹrù wòye. Gbogbo ẹrù tá a gbèrú àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Gbogbo ẹrù tìjú. Gbogbo ẹrù àbùkù. Gbogbo ẹrù ẹnu ẹ̀gàn. Lórí ayé wọn lórúkọ Olúwa gbẹrù yìí. Ẹ mọ́ gbà. Ẹ mọ́ gbà. Ẹ mọ́ gbẹrù yìí. Orúkọ Jésù dáadáa. Olúwa gbẹrù yìí lọ́rùn wọn. Olúwa gbà. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ n rí ọwọ́ yọ fún rere. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ kí n rí ọwọ́ yìí yọ fún rere. Ọwọ́ yìí your end. Ẹ̀lọ́ mi kápá lóòzà kátàyàbò. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ kí n rí ọwọ́ mi yọ fún rere. Ẹ jẹ́ n rí ọwọ́ mi yọ fún rere láyé. Ó bá porúkọ Jésù dáadáa mi tó wà. Pé kí ogun ọ̀run kó ṣàánú fún ọ kó rọ́wọ́ yọ. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n rí ọwọ́ yọ fún rere ní ọdún yìí. Ẹ jẹ́ kí n rí ọwọ́ yọ fún rere. Gbogbo agbá tí ń gé ọwọ́ mi kúrú. Gbogbo agbá tí ń gé ọwọ́ mi kúrú tí òjò ọwọ́ mi tẹ nǹkan tó yẹ kó ọwọ́ mi tẹ. Ohun tó yẹ kó mú agbá tí ń gé ọwọ́ rẹ kúrú fún rere láyé. Agbá náà kó bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ kí n rí ọwọ́ yọ fún rere láwùjọ àwọn ènìyàn. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ kí n rí ọwọ́ yọ láwùjọ àwọn ọ̀rẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Mezikatayaba. Mekutekete. Ọwọ́ rẹ ò ní kúrú. Lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ọwọ́ yọ. Masikatalibo saka. Repelu teketele. Lambredo kopelu zegedeya. Orúkọ Jésù dáadáa. Oya, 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 oya. Lensinketele bredo kopali. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ̀yin tí a lórí Facebook yẹn. Ẹ tẹ̀lé nǹkan tí arábìnrin yẹn sọ. Ó ní call somebody in, invite somebody, be blessed to be a blessing to someone. Okay, that's good. God bless you, man. So everyone do that too. When you say call somebody in, invite somebody, and be a blessing to someone. Okay. Call somebody in. Hallelujah. Make sure you call somebody in. Hallelujah. Make sure you call somebody in.
And make sure you call somebody in. Make sure you call somebody in. Make sure you call somebody in. Do it as a text message. You can do that. Do it even on the showers of blessing, on the everywhere. Whether you are listening to the radio, you are listening to the showers of blessing. Do you know you can send the showers of blessing as a text message to WhatsApp to everyone that is there? You can do that. You can do it. Make sure you are doing something. No, I love the heart of everyone that is a share. May God Almighty increase you. May God Almighty, as you are doing it, heaven begin to give you. I don't need to cajole you up, push you, bro. Send you. It's something when you do it from your heart, you get the blessing. That's why I don't have to say when you share. When you do it from your heart, let it be from your heart. You are working for God. You can't do it as a duty. You know, you look at the numbers and it's okay. I think this need to increase. These people need to hear this. And you are doing it from your heart. You have a reward. If I say, 7 people share it now, let the blessing follow. Just do the right thing before God and get it. Hallelujah. Do the right thing before. Just right thing to do. When to Obama and listen, and if you know the right thing to do and you are not doing it, the Bible says it's sin. So I'm tired of sharing. I'm tired of sharing. Don't worry of doing. So is it good? Yes, it's good. And the Bible told us, do not worry of doing what is good. Say in the due season, you shall repeat. So far is good. You continue to do it. You do it wholeheartedly. You do it joyfully. I know if I begin to say, but the greatest thing, you know what is right and you do it. So first thing you see, share it, be a blessing to somebody. Ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ire kó kọjú sí mi. Ẹ porúkọ Jésù dáadáa, ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí ire kó kọjú sí mi ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ire kó kọjú sí àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí ire kó kọ gbogbo agbára tí ń yíre padà, gbogbo agbára tí ń lére ẹ̀yìn. Rókà kálí àbò òsìndáyàbá. Morúkọ Jésù, Monde Kefrado Kẹtẹ. Ẹ gbàdúrà kí ire kó kọjú sí ọ. Ire ńlá kó kọjú sí ọ. Mukomba Kataye, Marude Kefrado Kopaye. Gbàdúrà sẹ́, ẹ̀yin ogun ọ̀run Mekode Ketele Bosi Katayabo. Malim Prido Kandinda Isha Katayabo. Gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí ire kó kọjú sí mi. Óyá. Ẹ jẹ́ kí ire kó wá sínú ilé mi. Ẹ jẹ́ kí n ṣeré ní ọdún yìí. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ jẹ́ kí ẹkún mi kó tán lónìí. Ẹkún àdásùn. Gbogbo tó ń gbomijé lójú rẹ. Gbogbo tó jẹ́ kó sunkún. Mo tí ò jẹ́ kúnnù rẹ dùn. Mo tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún. Kó dópin. Ẹ kọjú sí mi kẹ́ ẹ ṣe mí lóore. Ìwọ oore kọjú sí mi o. Ìwọ oore ìwé ìgbélú. Ìwọ oore ọkọ. Ìwọ oore ọmọ. Ìwọ oore ọkọ̀ tuntun. Ilé tuntun. Óyá iṣẹ́ ńlá. Ìgbéga kó kọjú sí ọ. Ní kàtẹ́lì àbàbò sàtà. Kó wọ wá. Ire kó wọ wá. Ire kó tọ̀ wá. Kó ríre gbà. Kó ríre gbà. Kó ríre gbà. Kọ́lọ́run kó ṣe ọ lóore. Àní gbàdúrà. Ire kọjú sí mi. Ire ìyanúṣẹ́. Ire ọ̀nà àbáyọ. Ire ògo. Orúkọ Jésù kó kọjú sí ọ. Ire àṣeyọrí kọjú sí mi lọ́dún yìí. Ẹ má gbàdúrà. Ọmọ Ọlọ́run sọ fún Ọlọ́run. Ire kó wá kánkán. Ó yá ire ayé mi wá. Ire ayé mi wá. Ìwọ rí àṣeyọrí. Wá ní ọ̀nà mi. Gbàdúrà. Ire ńlá kó wá. Ó yá. Kó ṣe inú ọdún yìí. Ẹ má jẹ́ ń ṣeré. Ẹ má jẹ́ ń ṣeré. Ẹ má jẹ́ ń ṣeré. Àní gbàdúrà. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ẹ jẹ́ kí n ṣeré ní ọdún ìṣẹ́. Ire kọjú sí mi. Ire wọlé tọ̀ mí wá. Ẹ̀yin ogun ọ̀run mú tèmi lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kí n rí tèmi gbà ní ọdún yìí. Ire máa bọ̀ wá. Ire ayọ̀ máa bọ̀. Ire àṣeyọrí. Ní kàpáyà. Lòzí kẹtẹ. Rọ̀pẹ́lùdé. Làǹdáyàbà. Gbàdúrà sẹ́. Ó dá kó gbárí rẹ̀. Ẹ jẹ́ kí n gbárí mi ní ọdún yìí. Ẹ mú re mi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ire máa jìnnà sí ọ. Gbogbo agbára tí ire máa sá. Ìwọ ire wọlé wá. Ìwọ ire
wọlé wá, ìwọ ire, wọlé wá, ìwọ ire, wọlé wá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Masaida bakutayaba, lambredo kopaliaba, le sikete, lembredo kapi, ani gbàdúà, ó dán kí ire kó wọlé tọ̀ wá. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mẹ́rin ní ọdún yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ọlọ́run mo gbẹ́kẹ̀lé ọ. Má jòjó tì mí. Má jàyé béèrè pé ṣe bí òun mo sọ pé àdúà lọ́rọ̀ tiẹ̀ sáwọ lọ́rọ̀ àdúà lọ́mọ àní kó wá ká kọ́ ẹ nǹkan tó wàá ṣe. Ó ní pé òun ń ṣerú ẹ̀. Pé ẹ má já mi sí. Ẹ má já mi sí janjásì. Ẹ má já mi sí. Pé kọ́ má jọ ọ sí. Ọ̀nà tí ń gbà tí ń fi ṣàṣeyọrí ni. Pé ọ̀nà àdúà mo mọ̀. Orúkọ Olúwa mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run mo dìbò fún. Wọ́n wo àwọn èèyàn wá ń dùn pé àwọn ń wo ẹlẹ́yà rẹ̀ pé àwọn ó dùn bí táyé ẹlẹ́yà rẹ̀ yóò wà. Ojúmọ́jò ó tì mí. Ẹ̀yin ogun ẹ jẹ́ ká àdúà mi gbà. Ojúmọ́jò ó tì mí. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá mi lóhùn. Níbi àyè ńlá, kàyà bàbá ó sàkàtàyà. Níbi àyè ńlá, ó yẹ na orí mi òkè. Níbi àyè ńlá, ní kẹtì dàbà. Ó lọ kí ìgbọ̀ tó ń dé báyé mi. Ohun tó ti ń báyé rẹ gbé tí ń báyé rẹ jí láti jọ́ yìí. Ohun tí ń báyé mi jí tí ń báyé mi gbé láti jọ́ yìí tó jẹ́ kí n rọ́wọ́ àánú ní orúkọ Jésù. Ohun táyé ti mọ̀ mọ́ mi lára, ohun táyé ti mọ̀ lórí iṣẹ́ mi ẹ̀fílẹ̀ ní gbogbo ń ṣe nǹkan kan ní orúkọ Jésù. Ohun táyé ti mọ̀ ní ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ohun tó ń bọ̀ jí tó ń bọ̀ gbé rákàkà pálíàbà, ohun tó ti sunkún sí ní orúkọ Jésù. Ó yá. Ẹ̀yin ogun ọ̀run ẹ palẹ̀ rẹ̀ mọ́ ní orúkọ Jésù lónìí ni. Jẹ́ kí òpin kó dé bá ìtìjú mi. Ojúmọ́jò ó tì mí. Jẹ́ kí òpin kó dé bá ẹ̀gàn ayé mi. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run ẹ fòpin sí. Ẹ bá ń gbọ̀n ya mi dànù. Ẹ̀yin ogun ọ̀run ẹ fòpin sí. Ẹ bá ń gbòòṣì mi kúrò. Ó yá. Ngandi ababakata. Májẹ̀mú tó so wá papọ̀. Agbára tó mú wa papọ̀ lónìí. Agbára náà kò mú ná lónìí. Olúwa finá sí. Májẹ̀mú náà kó bàjẹ́. Májẹ̀mú tó so ọ́ má ṣe tì. Májẹ̀mú tó so ọ́ mọ́ àmúbọ̀. Gbogbo ọ̀rọ̀ òdì tó so ọ́ papọ̀. Ìyàtá ya bàbà tó ní kó máa tẹ̀lé ọ káàkiri. Ó yá lórúkọ Jésù. Májẹ̀mú náà kó bàjẹ́. Mo wọnú àjẹ̀mú agbá Ọlọ́run rọ. Mo wọnú ògo Ọlọ́run Olódùmarè. Làkídàbàgàbà. Ẹ̀jẹ̀ Jésù ṣàgbá lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ rẹ lónìí. Ó yá kó gba ìtúsílẹ̀. Májẹ̀mú náà bàjẹ́. Májẹ̀mú àìkú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Mẹ̀síràbàyà lòtígàbàgòdìá lòtíkèlìá ní kàdíàbàgòtà. Májẹ̀mú àṣetì. Ó yá kó bàjẹ́ lẹ́nu iṣẹ́ ni lórí ọmọ ni ní orúkọ Jésù. Gbàgbá nítorí kó máa ṣe ní orúkọ tí ò fẹ́ kó rèrè láyé ní orúkọ Jésù. Májẹ̀mú náà kó bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àní Ọlọ́run ní àárọ̀ ìmọ̀tọ̀ wá. Gbọ́ igbe ẹkún mi. Gbọ́ igbe ẹkún mi. Gbọ́ igbe ẹkún mi. Jésù. Ọmọ Ọlọ́run gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi. Ìran má ṣe kọjá mi. Ìgbà tó bá ń pinre, ìgbà táwọn èèyàn bá sọ pé àwọn máa ti rí tèmi o. Ìgbà tó bá wọn pa àwọn máa ti rí tí wọ́n ṣe. Ìgbà ó ní àfi tó bá téèyàn bá lẹ́mi Ọlọ́run, ìgbà tó bá gbọ́ tí tó gbọ́ tí kì í tó gbẹ́. Ìgbà olólù ò ní wò pé ìgbà tí ẹ pé wọ́n fi nǹkan yí òun lára. Bẹ́ẹ̀ ni ẹ pé mo ní Jésù ọmọ Ọlọ́run gbọ́ àdúrà mi, àdúrà mi ò gbà tí wọ́n bá pẹ̀lú mi. Ìran bàbá máa ti kọjá mi. Bátílómẹ́wù pé gbogbo èèyàn ló kó dákẹ́.
lẹ́nu sọ́hùn kò ń ṣerú ẹ̀. Jésù bàbá, Jésù ọmọ Ọlọ́run jọ gbàdúrà mi. Ó yá bá tí wọ́n bá pẹ̀lú mi. Ìran bàbá máa ti kọjá mi. Ó yá Jésù, Jésù. Ṣe ẹ fún mi ní ohun ẹ̀rí ńlá kọ́dún yìí tó parí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí n rí tèmi náà ṣe. Mo ní ìwọ tó ń gbọ́ Ọlọ́run gbọ́, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ bímọ léni ni tí mo gbọ́, ìwọ sì ń wọ́ ọmọ. Bẹ́ẹ̀ ni ẹnìkan sì fẹ́ sọmọ, ẹnìkan sì bímọ léni ni ẹ sì fẹ́ sọmọ lórúkọ lónìí. Bẹ́ẹ̀ ni ìwọ sì ń gbàdúrà Olúwa fún mi lọ́mọ. Ẹnìkan ṣe ìríṣẹ́ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, iṣẹ́ yẹn bọ́ sí fún òun. Wọ́n sì ń wáṣẹ́. Ẹnìkan ṣe ìjùmọ̀ kẹ́ẹ̀kẹ́ ó jọ lọ wájú tó lọ pé Ọlọ́run mo dúpẹ́ o, ọkọ mi rè wọ́n náà sì wọ́n sì ń wá kan. Ẹ porúkọ Jésù, má gbàgbé mi náà Olódùmarè. Ìwọ náà ló ṣẹ̀dá wọn, ló ṣẹ̀dá mi. Má jẹ́ táyé pé tèmi ń yà. Má jẹ́ ayé pé tèmi ń yà Ọlọ́run mi o. Má jẹ́ ayé pé tèmi ń yà. Má gbà fún wọn. Má gbà fún Olódùmarè. Má kọjá èmi náà. Ire náà tọ́ sí mi láyé. Jẹ́ n máa dùn ire. Jẹ́ n máa dùn Olódùmarè. Jẹ́ kí n ṣe kó lérè láyé. Jẹ́ kí n lọ́kọ kó gbádùn rẹ̀. Mọ̀ká ìbáwú sàtáyàbá. Jẹ́ kí n lọ́mọ kó ṣoríire. Jẹ́ kí n ṣiṣẹ́ kó dàgbà kí ìbùkún wà ń bẹ̀ láyé. Múndàyàbá bó kàpálìàbá. Jẹ́ kí n rìnrìn àjò kí n róríire ṣe ń bẹ̀. Kí n ṣáà máa wà ń bẹ̀ ṣáá. Ilé kò ní, ilẹ̀ kò kọ́. Gbogbo àwọn tó filẹ̀ lé àwọn kan ti kọjá olú ẹ̀. Ẹjọ̀dọ̀ yín mo máa dé sí o. Rúbà gàbàgàbàgàbà. Káyàbó sàìkàtàyàbá. Ó dá kó dópin lónìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n rí tèmi ṣiṣẹ́. Wúlàbàgà mọ́ tẹ̀kẹ́tẹ̀yàbó. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n rí tèmi ṣe. Ní orúkọ Jésù, Ọlọ́run mú àdúrà kó gbà á. Kètèlì àbàbò sàkátà. Ló ń braga píndò ríta. Ọwọ́ ìtìjú ẹ̀ kó tó gẹ́. Ọwọ́ ẹ̀gàn tó gẹ́. Gbogbo agbára tó ń fi àbùkù fún ayé rẹ ṣẹ́. Gbogbo agbára tó ń fi ẹ̀gàn lọ̀ ọ́. Ó yá lórúkọ Jésù. Ó yá má gbàgbé mi náà. Ọlọ́run má gbàgbé mi kó ṣe mí lórí ńlá. Àní porúkọ Jésù dáadáa. Ó jẹ́ kí n jẹ́ èèyàn láàrin ẹbí. Jẹ́ kí n jẹ́ èèyàn láàrin ẹgbẹ́. Ojú ògbúrò tì mí. Ọmọ Ọlọ́run gbàdúrà o. Ó bá fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. Ọlọ́run láàárọ̀ mo gbójú mi sókè sí ọ. Ìwọ àpátaráyé tí ìrànlọ́wọ́ wà lọ́wọ́ rẹ̀. Ìwọ tí ìrànlọ́wọ́ ń ṣàn lórí ayé mi. Ó yá lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó ṣàkó ayé mi. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe ní ọdún yìí. Gbàdúrà sẹ́. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ó yá gbàdúrà. Ó yá porúkọ Jésù. Ẹ dá mi lóhùn kíákíá. Ẹ dá mi lóhùn kíákíá. Màsíkàtàyàbá. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká àdúrà mi gbà. Ó yá. Porúkọ Jésù. Porúkọ Jésù. Ẹ jẹ́ kí àdúrà mi gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nọ́mbà yẹn ò gbọ́dọ̀ lọlẹ̀. Share, nọ́mbà yẹn ò gbọ́dọ̀ lọlẹ̀. Ẹ máa share. Jẹ́ ká àdúrà mi gbà. Olúwa o. Ó ní jẹ́ ká àdúrà mi gbà. Ọlọ́run.
má jẹ́ kí èṣù kí yá jẹ mí sẹ́. Jẹ́ k'àdúrà mi gbà Olúwa. Àdúrà tó ti ń gbà látijọ́ yìí, àdúrà tó ti ń bì lọ́wọ́ Ọlọ́run kó ṣe kankan. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ níwájú Olódùmarè sẹ́. Ayé retí sẹ́, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o, Bàbá. Ẹbí retí ògo rẹ o, Bàbá. Olúwa o, mo ní bú jáde. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o, Bàbá. Ẹbí retí ògo rẹ o. Olúwa jáde. Ayé retí ńlá lónìí. Rebalu dekata labrado kapali yadaya. Ọlọ́run mo fẹ́ rí agbára ṣẹ́, mo fẹ́ rí ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ó dá kó bú jáde bí alágbára. Ó dá kó bú jáde bí alágbára. Mo fẹ́ rí iṣẹ́ o. Ayé ń retí o, ayé ń dóde mi. Wọ́n ń bá mi ń kà á. Lọ fún Ọlọ́run alààyè. Lendeli preda katali basunde ketele be kata. Lembredo katinde le predo kopil seta. Latinde kata lembredo kopil zukata. Porúkọ Jésù wọ́n bá mi ń kà á. Olódùmarè wọ́n ka ọjọ́ fún mi, wọ́n bá mi ń wò ó. Àǹtí màtí wà mẹ́ẹ̀ lọ́jọ́ pẹ́ náà. Wọ́n ti ń ṣe ẹ̀ tipẹ́tipẹ́ o. Ó yẹ kí nǹkan báyìí ti ṣe lórí ayé wọ́n àwọn èèyàn wọ́n mọ bẹ́yẹn ṣe wọ́n mọ bá ṣe analyse rẹ̀. Àwọn ọmọ ẹ̀ máa ti dàgbà gan mẹ́yìn ó yẹ kán ti máa ṣe àwọn kan báyẹn. Wọ́n mọ bó ṣe ń sọ ọmọ wọn ti tó bí 3 4 àbí báwo wá ní báyìí. Mọ̀káì àṣàìdá ó yá ayé ń retí ògo ìwọ Ọlọ́run. Ó yá dìde mọ́ dojú tì mí Olódùmarè. Ó yá bú jáde. Mi ò rí káàdì bó sì káàtà yaba. Ayé ń retí ògo rẹ wà. Ayé ń retí ògo rẹ ṣẹ.
wọ́n fẹ́ wo ibi tí ń gbé sí, wọ́n fẹ́ wo ọ̀nà tí ń gbé gbàláyé. Ó yá bú jáde. Ẹ̀mí má dákẹ́, ó yá dìde kó ṣàánú mi. Ẹ̀mí má dákẹ́, ó yá dìde kó gbè mí níjà. Ẹ̀mí má dákẹ́, ó dá kó fún mi ní àṣeyọrí. Ọba Ọlọ́run gbàdúrà, ìṣẹ́jú 5 ló kù. Rabinda Gabayo Sakata. Ó yá. Ayé ń retí ni o, ayé ń retí ni o, ayé ń retí ni o, ayé ń retí ògo rẹ lórí ayé mi, ayé ń retí ògo rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa dìde kó gbọ̀nyà mi nù. Olúwa dìde kó mú òṣì ayé mi kúrò. Olúwa lórúkọ Jésù, Olúwa dìde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run wà. Mo sọ mo ní at one point in time, if someone can get frustrated, gbà tí ìyanu ò bá ṣẹlẹ̀ kankan, tí ìyanu ò bá dé kankan, ó lè sú èèyàn. Dáadáa. Àmì ẹni pé àwọn àgbàdo kan ẹ lọ jẹ́ kó ń sinmi jọ ó rẹ̀ lórí nǹkan ò tí ì ṣe gbòǹkì. Tí nǹkan bá ṣe gbòòlà, bẹ́ẹ̀ ni ìyanu ó ṣẹlẹ̀, ìgbàgbọ́ yóò sọjí. Bàtà àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rí pé Ọlọ́run finá sí ẹbọ yẹn, gbogbo wọn dojúbolẹ̀ ní pé Ọlọ́run wà láàyè o, torí pé wọ́n rí ìyanu ni. Jésù náà sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní láìsí ìyanu, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, àwọn èèyàn ò lè gbàgbọ́. Bẹ́ẹ̀ tó bàbá ò lè fẹ́ gbàgbọ́, òun gbàdúrà, Olúwa fún mi lówó, Olúwa fún mi mọ́tò, Olúwa fún mi mọ́tò, Olúwa fún mi ilé, Olúwa fún mi lọ́mọ, fún gbẹ. Ó ṣáà ń sọ. Ohun tí ó mú gbàgbọ́ rẹ sọjú gbà tó wọ̀ kíkùn rẹ ti yọ. Bẹ́ẹ̀ ni tọmọdé, tí mọ́tò dé, tí ilé dé, ìgbàgbọ́ rẹ yóò sọjí pé mo gbàdúrà ó sì gbọ́, mo wí fún ó sì dá mi lóhùn. Ó dá mi lóhùn níbi ààyè ńlá. Kò jẹ́ kó kú sínú ìyà, kò jẹ́ kó kú sẹ́nu ẹ̀gàn. Ó gbọ̀n ìyànà, ó mú gbogbo aṣọ gbèsè, ó fàya lọ́rùn rẹ. Ohun pàtídàgà tàyàgàbà kó tàyàbà. Ó fún ọ ní àṣeyọrí gbogbo ìgbà. Ìgbàgbọ́ rẹ yóò sọ jínú Ọlọ́run pé Ọlọ́run mi ni, ó ń gbọ́ àdúrà. Ó yá orúkọ Jésù, ó yá Ọlọ́run alààyè, jẹ́ kí ire dé bá èmi náà, kí ayé kó mọ̀ ọ́ lórí nínú ayé mi. Jẹ́ kí n ní àṣeyọrí, mo fẹ́ kí ayé kó mọ̀, èmi gan fẹ́ mọ̀ pé alágbára ni ọ́. Èmi gan mo fẹ́ mọ̀ pé alágbára. Mo fẹ́ kó náwó agbára bó ṣe pera rẹ. Ẹ̀mí máa ń fẹ́ kó jẹ́wọ́ rẹ̀ sẹ́. Fẹ́ kó bú jáde bó ṣe sọ ní ọ̀rọ̀ rẹ pé àwọn tó gbẹ́kẹ̀lé ọ ojú kì yóò tì wọ́n. Fẹ́ kó ṣílẹ̀kùn ńlá, gbogbo ilẹ̀kùn táyé ti tì mọ́ mi sẹ́ tó fẹ́ kí n ṣe rí. Gbogbo ilẹ̀kùn tí ò fẹ́ kí n rí ìyanu, tó fẹ́ kí n kọjá wọnú ògo mi. Fẹ́ kó fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Fẹ́ kó fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Má wo ti ẹ̀ṣẹ̀ mi, má wo ti ẹ̀ṣẹ̀ ràn mi. Kó dìde ni, dìde bí alágbára, dìde bí alágbára. Kó gbé ogun ayé mi mì. Dìde bí alágbára, kó gbógun ayé mi pàdé. Dìde bí alágbára, kó gbọ̀n yàrá nù. Gbogbo aṣọ ìgboro òṣì, gbogbo aṣọ ìgboro ìyà, ìtayé dàbò ayé mi. Ní ìdáraba kó tayà, gbogbo abájá gbé kó fi ó sì à. Gbogbo aṣọ tí ò fẹ́ kí ògo bú jáde. Ọlọ́run lórúkọ Jésù, wọ́n ń dàraba kó tà. Ohun tí ń bẹnu ayé mi ń pè ọ́ níjà. Ó yá má dákẹ́ o. Má wò mí pẹ̀lú ayé mi. Ìdí tí mo fi sátọ̀ wá. Ó pe ló tẹ̀kẹ̀tẹ̀kẹ̀pẹ̀. Màlúù pẹ̀lú kó pẹ̀lú zikẹ̀tẹ̀. Ó yá. Orúkọ Jésù. Àní gbàdúrà kó sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èyí tẹ́wà lórí ṣáàṣà blessing ẹ̀ ṣàmì dáadáa. Gbanigbani tètè gbani làwù. Mo ní gbani Jésù jà ìgbà mi. Mo ní gbani tètè gbà mí là. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ sẹ́. Ìwà ló tó mi gbà
fọ̀rọ̀ ayé mi lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbà mí là. Jésù mo dé sá. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani Jésù gbà mí là o. Gbanigbani sá mo ní Jésù jàre gbà mí o. Ẹni dodo nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Mo fi lọ̀ ọ́. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Mo wí tèmi ò bàbá. Ẹni tó bá nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù jàre gbà mí o. Mo dé bàbá mi mọ́. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù jàre gbà mí láyé bàbá mi. Gbanigbani Jésù jàre gbà mí o. Orúkọ Jésù ìyà mi jó dópin, ẹ̀gàn mi jó sọnù. Má jẹ́ n rí ogun mi mọ́. Ogun mi jó sọnù lónìí kó pòórá yányá. Ogun ayé mi kó sọnù, má jẹ́ n rí mọ́. Ogun ayé mi kó ṣìnà. Káì pàwùsáìdà nílà pàwùsáìdà káyà. Ogun ayé mi kó dogun ìgbàgbé. Ẹ̀gàn mi kó tán. Ìwọ tó ń wọ ọmọ tọ́lọ́run bá ya ọmọ lù ẹ́. Tọ́mọ ń sá káàkiri ìwọ náà àwọn ọmọ ètò wá dé báyìí o. Àwọn ọmọ ètò wá dé báyìí ó bá yà tó yàlú ẹ rẹpẹtẹ. Tó yàlú ẹ yàlùmọ̀. Orúkọ Jésù mú kó bìràkàdàbà. Yàkàtàlàbà lórúkọ Jésù míndèkèràgà. Ó yá ogun ayé mi kàtídèkèchàyà. Ó yá kó dogun ìgbàgbé. Ó yá. Màtúdà kàbàkàbà. Ó yá. Orúkọ Jésù. Ogun ayé mi dogun ìgbàgbé. Ìjà mi kó tán látòní lọ. Ó yá àmúbọ́ kó sọnù. Kó má mọ̀nà lé mi mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Látòní lọ omijé rẹ kọ́lọ́run kó nùnú. Ìwọ Ọlọ́run tó nu ti Ábúráhámù nù. Tó nu ti Áísíkì nù. Mú handkerchief yẹn dání. Mèlú sekali baliaba. Mo ní kó mú handkerchief yẹn dání. Ma ira bá sokata. Repelu zeketelebo. Omijé mi lónìí ní orúkọ Jésù. Ó yá kó nù. Agbára jíde kó wọnú handkerchief tó mú dání ẹ lọ. Ní orúkọ Jésù. Olúwa sọ fún mi ní pé handkerchief tó mú tó bá mú ọgbọ́n kò. Ṣùgbọ́n ìgbàgbọ́ ó ní is the art of obedience. The art of obedience to it. Olómátà. Ó bá ra handkerchief tó kúnlé. Tágbà Ọlọ́run bá wọnú ẹ̀ kò sí nǹkan kan ó yá máa fi fọkún mú. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tágbà Ọlọ́run kó bá wọnú rẹ̀ lọ. Tó bá gbé lórí tó ibi tó ìyá agbára yẹn á balẹ̀ ọ. Ogun yẹn á sì wọlé pátá. Múdàgàbàbò sàkẹ́lìàbà. Rẹ́bẹ̀lò ṣèkẹ̀hẹ́à. Mo gbàdúrà agbára jíǹde kó wọnú handkerchief yẹn lọ. Gbogbo tó bá lò sí. Wọ́n ní wọ́n gbà látara Pọ́ọ̀lù. Mèzíkàtà wọ́n sì ń gbé aláìsàn. Ó sì ń sàn. Ọlọ́run aláàyè líkàtáyà ó ti ṣe rí. Bẹ́ẹ̀ ni abẹ́ kó a tún ṣe. Ọlọ́run lórúkọ Jésù. Mo ní o ti ṣe rí. O ti sọ lórí burúkú ní olórí rere. Ó ń bì àdàyà. Lúbẹ̀lẹ̀ síkàtà. O ti mú àgàndọ́lọ́mọ rí. Ó yá tún ṣe. Nínú ayé àwọn èèyàn yìí. Ó yá tún ṣe. Ó yá pàtídà kìndídà gítàyà. Mo ní kí Ọlọ́run kó tún ṣe. Ní orúkọ Jésù. Kó tún ìyanu ẹ ṣe lórí ayé rẹ. Ní orúkọ Jésù. Kó tún ìyanu ẹ ṣe nínú ayé àwọn ọmọ rẹ. Ní orúkọ Jésù. Ọlọ́run ti ń gbé orí ẹni sókè. Nìkábàkàpàyà. Lùsí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ yà. Ràkàtà tó ń wá yẹn wá. Wọ́n làbàkàpàyàbà. Ní tèrèkètè látẹ̀yìn. Ètò wa fi ń jọba láyé. Ai, mkaliba usata.
ọba tó mú yàn sùn lánàá ètò dídójí tó ń jókòó sí ipò ọba ó yá ó àna orí oníyàgè afa orí ẹni yọ láàrin ẹ̀yà ó yá ní orúkọ Jésù ó ti ṣeré Olódùmarè ó yá tún ṣe akáàtì tó lọ́wọ́ yẹn kó gbàgbára ẹ̀ má kó wọnú rẹ lọ kó lùwà kó mèsì agbára jíde kó wọnú rẹ lọ agbára tí ń sọ wọn di iyì láǹbìrì kó pẹ̀lú sàtà ohun tó ti dòkú ó yá iṣẹ́ tó ti dòkú àyàbàkàbà rótèkẹtẹ ó yá lórúkọ Jésù kó wọnú rẹ lọ mo gbàdúrà sí òróró yẹn ẹ̀ má kó wọnú òróró yẹn lọ ó yá agbára jíde kó wọnú òróró yẹn lọ ní orúkọ Jésù òmìnira kọrọ kó yà símà ayé rẹ kó ní èso tó mú dání yẹn ní kapiru sida ó yá lórúkọ Jésù ayé rẹ kó ní èso mo pa ní àṣẹ Ọlọ́run lórúkọ Jésù mo dúró síwájú àwọn èèyàn yìí mo sọ̀rọ̀ àṣídáde gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ogun tí ń lé yín lónìí tí ń lé yín ká ogun pàrúzà ogun tí ń lé ayé yín ká tí ń lé ìrìn àjò yín tí ń lé ayé ọmọ ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa ogun náà kó padà kálí power side mo pàláṣẹ ní orúkọ Jésù ìrì ìbùkún rakata òjò ìbùkún lè sí kẹtẹ kó sẹ̀sí lórí ó yá kẹrí ìyanu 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 orí rẹ ò ní gbàbọdè ó pàlíàbà gbogbo èèyàn tó fi ń lọ ní orúkọ Jésù mo ní kó tẹrí gbé orí ọmọ rẹ ò ní gbà ayé rẹ ò ní gbà ó ṣe rere ó láyọ̀ láyé inú rẹ dùn ọ̀nà àbáyọ rẹ dẹ̀ ní orúkọ Jésù iṣẹ́ rẹ gbà ọ̀tun ọ̀nà rẹ gbà ọ̀tun ní orúkọ Jésù orí tiẹ̀ ṣe ó lẹ́nu ọpẹ́ ó lẹ́nu ìyìn ojú ò ní tì ọ́ ayé ò ní kẹ́gàn rẹ bẹ́ẹ̀ ni ó sì rí asúre fún Ísírẹ́lì ó ma èmi súre fún ọ lónìí ìrì náà kó mọ ọ ayé rẹ kó gba ìyàtọ̀ fún rere kí ayé kó bá ẹ mọ̀ ní orúkọ Ọlọ́run kó dára sí ọ mo ní kí Ọlọ́run kó dára sí ọ mo ní kí Ọlọ́run kó ṣe ọ lóore mo ní agbára Ọlọ́run kó farahàn ohun tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ọdún yìí ní oṣù tó ti ń bá sọ ẹ̀yin ogun ọ̀run ẹ gbọ́ ẹ dá wọn lóhùn níbi àyílá kó o jádùn Ọlọ́run kó o jádùn pé o mọ Ọlọ́run kó o jádùn pé o ń gbàdúrà o ò ní gbà lásán mo ní kó o jádùn pé o mọ Ọlọ́run mo ní kó o jádùn pé o gbàdúrà àdúrà kó gbà fún ọ ò ní kígbe àdúrà ò ní dígbé o ẹ o àdúrà rẹ ò ní dígbé ò ní wí lásán kó ṣiṣẹ́ fún ọ Ọlọ́run tó ń sọ náà ọ̀rẹ́ onáwọn tó bá kú náà ti gbé ní rígbà á gbè lónìí ní orúkọ Jésù jẹ́ kí àwọn ẹ̀kọ́ rígbà ayé yín lórúkọ Jésù kó gba ìyanu Ọlọ́run Ísírẹ́lì iṣẹ́ rẹ rèé o àwọn èèyàn ti dé kí ìgbàgbọ́ wọn lè múnádóko wọ́n sì lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run fẹ́ kó ṣe ohun ìyanu nínú ayé àwọn èèyàn yìí kán sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run ohun tán béèrè gangan ẹ̀mọ́ ẹ̀ múlé wọn lọ́wọ́ tó bá jẹ́ pé ayé ni tẹ̀rí ayé rì tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni Olúwa dáríjì ní orúkọ Jésù position them for their miracle Father lead them to their place of joy ẹnàmàhùnà ẹnṣàtàyà lèmbrédò kòpélùzìyà lèmbrédò kòpélùzà gbogbo jíngítáyé fi ń wo ọ̀rọ̀ ayé rẹ gbogbo ṣígi okoko páwù báàkà lèmbóòsù kẹtẹkẹtẹ bùrọ̀dọ̀ ohun tí ayé ń lò láti mọ ìgbésẹ̀ rẹ láyé pé àwọn ti fẹ́ gbére kó wọ́n ti fẹ́ múre wá fún ẹtú wọ́n ti ń gbére bọ̀ ohun tán ń lò láti wo orí rẹ lónìí kọ́lọ́run kó fọ́ dànù ó yá kọ́lọ́run kó fọ́ dànù rúpẹ̀lúzé lèbrédò kó fẹ́á zuteke prada gabe ẹndi ata isaka fàwùzàyì gbogbo pàwù kàtíyà lóòótọ́ yìí kàfílẹ̀ gbogbo ẹni tó mọ́nítọ̀ rẹ lèndín kẹtìlẹ̀ kò sátayara lámbàrà lókè pẹ́ẹ́rù síkàdà ní orúkọ Jésù ó yá kí Ọlọ́run kó kọlù wọn irinṣẹ́ wọn bàjẹ́ o ní orúkọ Jésù àmì ọ̀tún kó wọnú ayé rẹ ó yá mú òróró yẹ kó fi korí rẹ lídà yabu kaparu sírìkàlìàdà wà ní pẹ́ẹ́rù sírìkàtà wà ilẹ̀ àrùkàtàyà àmì ọ̀tún kọ́lọ́run kó fi kàn ọ́ ní orúkọ Jésù ayé rẹ kó gba àmì ọ̀tún ní orúkọ Jésù àmì má fọwọ́ kàn ní orúkọ Jésù àmì má fọwọ́ kàn ní orúkọ Jésù àmì má fọwọ́ kàn ó yá má fọwọ́ kàn má fọwọ́ kàn àmì má fọwọ́ kàn ní orúkọ Jésù àmì má fọwọ́ kàn fún ọ̀tá ní orúkọ Jésù àmì má fọwọ́ kàn kọ́lọ́run kó fi kàn ọ́ àmì má fọwọ́ kàn kọ́lọ́run kó sàṣẹ́ra àmì má fọwọ́ kàn ó yá àmì olóore ní orúkọ Jésù níbikíbi kó àmì tó ń fa olóore wá ó yá tó mú ní kó ní òróró yẹn lọ́wọ́ àmì tó ń fa olóore rà ẹni ogun rẹ bá ń sàṣí wọn lára àmì tó múṣẹ́ dàgbà ó yá lórúkọ Jésù kọ́lọ́run kó sàṣí wọn lára àmì rẹ kọ́lọ́run kó sàṣí wọn lára àdúrà rẹ kó gbà ó ti rúbọ àdúrà níwájú Ọlọ́run
Ọlọ́run orúkọ Jésù Olúwa fi ìbéèrè ṣe dáhùn sí ó ti rúbọ àdúrà níwájú Ọlọ́run ó ti wí tiẹ̀ ọ̀run gbọ́ ẹ̀yẹ dáhùn ìwọ olórogún àdúgbò tàbí ìdílé ìwọ olórogún àdúgbò tí ń dirije tí kàpáyà tí ń jíire ó yá kó múná lónìí kó rí tiẹ̀ gbà ohun tó sọ níwájú Olúwa lónìí gẹ́gẹ́ bó ti wí mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ ó yá kó rí bẹ́ẹ̀ fún ọ ó yá béèrè ohun tó fẹ́ sẹ́ ó yá sọ fún Ọlọ́run kí ló ń fẹ́ wájú Ọlọ́run láàárọ̀ yìí kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe ẹ̀yin ogun ọ̀run ẹ dáhùn ó yá ní ọ̀nà ní àyè ńlá ẹ dáhùn kíákíá ẹ jẹ́ kí ẹnu àwọn èèyàn kó gbọ́ ọpẹ́ ẹ jẹ́ kí ẹnu wọn kó gba ẹ̀yìn ojú òní tì ọ́ bẹ́ẹ̀ bó ṣe ń jáde láàárọ̀ yìí ó jáde sọ́wọ́ rí òní jáde sọ́wọ́ ikú òní jáde sọ́wọ́ àṣetì òní jáde sọ́wọ́ àmúbọ́ ní orúkọ Jésù orúkọ Olúwa ṣe tiẹ̀ orúkọ Olúwa wá tiẹ̀ rí fún ọ ní orúkọ Jésù ìyanu rẹ dé gbogbo èèyàn kí ọ kú oríire o ní orúkọ Jésù gbogbo èèyàn kí ọ kú oríire ní orúkọ ohun ọpẹ́ àti ohun ẹ̀yìn ó bẹ̀ẹ̀nu ilé rẹ ohun ọpẹ́ àti ohun ẹ̀yìn ó bẹ̀ẹ̀nu ayé àwọn ọmọ rẹ ògo rẹ tàn kò ní wọ mẹ́ ní orúkọ Jésù ò ní dẹni ìgbàgbé ò ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù àmúpalẹ̀ ò ní dẹni ìgbàgbé ò ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù indayaba ropelo tẹkẹtẹ mazikẹtẹ ò ní dẹni ìgbàgbé ò ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ẹ jẹ́ ká fi sọ́kàn pé mo ní àdínrọ̀lẹ́ ní aago 6 àdúrà àti Yorùbá ti rọ̀lẹ́ yìí ti ní mo lè má ṣe ní 3 mo lè má ṣe ní 5 I can come earlier than 5 so maybe mo lè wá bí aago maybe because I have money schedule that I need to attend to by 5 so I'm looking at the schedule that I have to come earlier. And if I sit 4 to 5, so maybe I have to come maybe around like 3 after the 3 o'clock or to 4. So please just make sure I can't put time now as I'm looking at it, but I want to come and be a blessing at that section. Hallelujah. So, but okay, let's see how it's going to work. I'll announce it in the morning. By God's grace. Hallelujah. So, àdúrà wa gbà, ìyanu á ṣẹ lórí ayé wa. So I know that my schedule is a little bit tomorrow. Hallelujah. Ẹ jẹ́ ká ṣòro ọ̀fẹ́, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ṣàwọn tá à ń ṣe ṣàláàtì rẹ̀, ó gbà pápá ni. Ọlọ́run bá ṣe lọ omi yẹn mo yà sí mọ́, ìyanu kó ṣẹlẹ̀. Ohun tó Ọlọ́run ti ṣe kó di mímọ̀ lórí ayé rẹ̀. Ohun tó bì lọ́wọ́ Ọlọ́run kó rí. Jesus Christ, Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, God bless you. See you in the morning by 6 a.m. by around 11 o'clock your time. Around 11 o'clock your time, you can see you by 6 o'clock. God bless you. Ọmọ ìgbàlà ẹ ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. We move from glory to glory. Glory to glory. Èdùmàrè o, dáńsà kìrẹ. Èdùmàrè o, dáńsà kìrẹ. Ọba mímọ́ mímọ́ o, dáńsà kìrẹ. Èdùmàrè o, dáńsà kìrẹ. Bí ìdí ajípọ̀jọ ìdíkà o, dáńsà kìrẹ. Èdùmàrè o, Ọlọ́run ayérayé o. Àti wá láti wá yìn ọ́, àti wá láti wá fògo fún ọ. Ìwọ la gbádé fún, ìwọ la gbóṣùbà fún. Olórí ayé wa, a mọ̀ pé wọn ló lè bá wa ṣe. Torí náà la ṣe kórí wa látọ̀ wá. Ọba mímọ́ tó ń jẹ mímọ́, gbogbo èèyàn ayé wa rèé o. Wá gbà á lọ́wọ́ wa. Sẹ́ni tá a lè fi fún. Sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa. Àyàfi ìwọ nìkan bá òkè. Ọba tó ń ṣòwò tẹ́nìkan ò lè ṣe. Apá ńlá tó sọ láyé náà.